ògbójú ọdẹ nínú igbó ìrúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ibi tá a ka ìtàn náà dé rèé. Ògbójú ọdẹ nínú igbó ìrúnmọlẹ̀, èyí tí D.O. Fágúnwà kọ pẹ̀lú ọgbọ́n ọnú. Ó ń rèé látẹnu Olakunle Fásùgbà. Ẹ jẹ́ n kà á fún yín. Nígbà tí ó wí báyìí tán, mo dìde mo sì tẹ̀lé e. A sì jáde nínú ilé yìí, a bọ́ sínú igbó kan báyìí, à ń rìn lọ. A kọjá kòtò, a kọjá gegele, a fà ní abẹ́ ìtì, a kọjá nínú ìrà. Nígbà tí ó pẹ́ sáà, a dé ibì kan báyìí tí ọ̀nà méjì ti pàdé. Níbẹ̀ ni ó sì ti dúró tí ó fi ọ̀nà hàn mí. Ó wí pé, máa lọ, kí o sì fiyè sí ohun tí ìwọ yóò rí ní ìlú nì. Má ṣe bẹ̀rù, má sì ṣe jẹ́ kí àyà fò ọ́. Ìrànlọ́wọ́ ni orúkọ mi. N kò ní fi ọ́ sílẹ̀ títí láé. Lẹ́yìn tí ó wí báyìí tán, mo fi orí lé ọ̀nà náà, òun náà sì bá tirẹ̀ lọ. Nígbà tí mo rìn díẹ̀, mo dé ìlú kan, títí mo fi rìn láti ẹnu bodè ìlú yìí dé àárín ọjà, èyí tí ó tó ìṣẹ́jú 10. N kò gbọ́ ohùn kan, mò ń rí ènìyàn ṣáá ni. Bí mo bá sì kí wọn, wọn á sọ̀rọ̀ sí mú, ọ̀rọ̀ wọn kò sì yé mi. Nígbà tí mo dé ọjà wọn, mo dúró sí ẹ̀gbẹ́ igi kan báyìí, mò ń wòran. Ohun tí ó yà mí lẹ́nu jù nínú ọjà yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ni ó kú sínú rẹ̀, tí kò sì sí ẹni tí ó gbìyànjú láti sin wọ́n. Gbogbo òkú rí bẹ́rẹ́bẹ́rẹ́, gbogbo ibẹ̀ ń rùn ṣù, eṣinṣin ń kùn wọ̀nyí. Bí mo ti dúró díẹ̀ ni mo rí i tí ọmọbìnrin kan tọ̀ mí wá, tí ó sì kí mi. Inú mi dùn, mo sì dá a lóhùn dáadáa. Mo rò fún un pẹ̀lú bí ó ti jẹ́ ohun ìyàlẹ́nu fún mi tí ẹnikẹ́ni kò sọ̀rọ̀ nínú àwọn ará ọjà yìí, tí ó jẹ́ pé kíkùn ni gbogbo wọn ń kùn, àti bí mo tiẹ̀ ti kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń bá pàdé tí ẹnìkan kò dá mi lóhùn kan. Nígbà tí mo parí ọ̀rọ̀ mi tán, ó wò mí, ó sì fa ojú ro, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó wí pé, ìwà pẹ̀lẹ́ ni orúkọ mi, èèmọ̀ sì ni orúkọ ìlú yìí. Ìlú ìyà àti ẹ̀gbin ni, ìlú wọ̀bìà àti ìríra, ìlú ojú kòkòrò àti olè, ìlú ìjà àti asọ̀, ìlú ikú àti àrùn, ìlú ẹlẹ́ṣẹ̀ pátápátá gbáà ni. Ní àkókò ìgbà kan rí, àwọn ará ìlú yìí dá ẹ̀ṣẹ̀ búburú kan. Ẹ̀ṣẹ̀ náà burú gidigidi, tó bẹ́ẹ̀ tí oòrùn kò ràn ní odidi oṣù 6, òṣùpá kò sì yọ ní ọdún 3 gbáko, tí òjò kọ̀ tí kò rọ̀ mọ́, tí àgbàdo kọ̀ tí kò yọ ọmọ, iṣu kọ̀ iṣu ò ta, ọ̀gẹ̀dẹ̀ kọ̀ ọ̀gẹ̀dẹ̀ ò gbó, ohun gbogbo rí rúdurùdu. Nígbà tí ó sì tún ṣe ń kọ́, àánú àwọn aráàlú yìí ṣe Ọlọ́run. Ó rántí pé iṣẹ́ owó òun ni wọ́n ṣe. Ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ṣùgbọ́n ó kìlọ̀ fún wọn kí wọn ó má ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun gbogbo sì tún di dáradára. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n tún rí jẹ, tí wọ́n tún rí mu tán, wọ́n gbàgbé ẹni tí ó dá wọn. Wọ́n ń rin ìrìn tí ó wù wọ́n, wọ́n ń ṣe ohun tí ó wù wọ́n ń ṣe. Ṣùgbọ́n ẹlẹ́dàá wọn rí wọn láti ọ̀run wá. Nítorí iṣẹ́ gbogbo tí ènìyàn bá ń ṣe ni Ọlọ́run rí. Èrò gbogbo tí ó bá sì wà nínú ènìyàn ni Ọlọ́run mọ̀. Kò sí ohun kan tí ó pamọ́ lójú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rán àwọn ìránṣẹ́ rẹ̀ wá láti bẹ àìṣedéédé ìlú ẹ̀jẹ̀ náà wò. Àwọn ènìyàn ni wọ́n wá, wọ́n sì wọ̀ sí ilé mi. Mo kẹ́ wọn, mo gẹ̀ wọ́n,
mo gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, mo ṣe ìtọ́jú wọn bí ipá mi ti mọ. Wọn kò pẹ́ púpọ̀ lọ́dọ̀ mi tí wọ́n fi jíṣẹ́ tí ọba ọ̀run rán wọn. Wọ́n sọ àwọn olùgbé ìlú yìí di odi, wọ́n sì sọ olúkúlùkù wọn di afọ́jú. Ìlú náà di ìfibú títí ayé, ṣùgbọ́n Ọlọ́run dá mi sí. Bí mo sì ti rí ọ lónìí, n ò fẹ́ kí o lọ mọ́. Mo fẹ́ kí o máa gbé ilé mi, kí n máa sọ̀rọ̀ sí ọ, kí ìwọ náà sì máa sọ sí mi. Nítorí ẹgbẹ́ àárín ni àárín tọ̀, ẹgbẹ́ eégún léégún lé, ẹgbẹ́ ẹja ni ẹja wẹ̀ tọ̀ lódò, ẹgbẹ́ mi ni ìwọ ṣe. Lẹ́yìn tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo wí fún un pé bí ó ti wí gan-an ni mo máa ṣe, nítorí tí ìrìnkiri ti sú mi. Ṣùgbọ́n mo béèrè àyè kí ó jẹ́ kí n dúró kí n wòran díẹ̀ nínú ọjà yìí kí ó tó di pé a bá ilé rẹ̀ lọ. Ìgbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀ tán ni mo tó mọ̀ pé afọ́jú àti odi ni gbogbo wọn. Ohun tí kò jẹ́ kí n kọ́ mọ̀ ni pé kedere ni ojú olúkúlùkù wọn là sílẹ̀ bí ẹni pé wọ́n ń ríran. N kò mọ̀ pé atanijẹ ojú ni wọ́n ń gbé kiri. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ojú mi rí ní ọjà yìí, ṣùgbọ́n n kò ní lè tò gbogbo wọn tán nísinsìnyí. N ó máa sọ ní ọjọ́ míì. Síbẹ̀síbẹ̀ ṣá, n ó sọ nínú wọn fún ọ kí ó má bàa dàbí ẹni pé mo fò èyí nì kọjá pátápátá. Ohun tí mo kọ́ rí ni ọkùnrin arọ kan báyìí tí ó ń fi ọ̀pá rìn. Ọkùnrin náà ya arọ púpọ̀, a máa fò mọ́ ọ̀pá rẹ̀ bí ó bá ti ń lọ. Bí ó ti ń fò bọ̀, ó kọjá lọ́dọ̀ mi, ó sì lọ sí ibi ọ̀gọ̀dọ̀ kan báyìí. Bí ó ti kù díẹ̀ kí ó dé ibẹ̀, mo sọ fún un pé ibi tí ó ń bá lọ kì í ṣọ̀nà, ṣùgbọ́n kò dá mi lóhùn. Nígbà tí ó sì dé ibẹ̀, ó fò sínú omi ọ̀gọ̀dọ̀ yìí. Gbogbo ara rẹ̀ kún fún omi, àánú rẹ̀ sì ṣe mí. Ṣùgbọ́n dípò kí ọkùnrin yìí fa ojú ro, ṣe ni mo rí i tí ó ń rẹ́rìn-ín. Ó sì kúrò nínú ọ̀gọ̀dọ̀, ó bẹ̀rẹ̀ sí í fò mọ́ igi káàkiri. Kò fojú ẹ̀ẹ̀mẹ́ta lọ nígbà tí ó fò lu obìnrin kan. Inú bí obìnrin náà, ọwọ́ tí ó sì gbé tí ó ní kí òun lu ẹni tí ó fò lu òun. Ẹni ẹlẹ́ni ni ó lù. Onítọ̀hún bá bínú. Ìgbà tí òun náà sì ní kí òun ó gbẹ̀san, ọ̀tọ̀ ni ẹni tí òun tún fi ìyà jẹ. Láìpẹ́, ìjà dé gbogbo ará ọjà. Ará ọjà sì bẹ̀rẹ̀ sí lu ara wọn. Ibi tí wọ́n ti ń sá ká ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń bọ́lẹ̀ lẹ́yìn ìyá wọn. Orí ọmọ wọn yìí sì ni àwọn oníjà ti ń sá kiri. Bákan náà ni àwọn arúgbó mìíràn tí wọn kò lágbára jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá ti ṣubú sílẹ̀, wọn kò ní lè dìde. Orí wọn sì ni gbogbo ènìyàn yóò máa gbà kọjá. Ìgbà mìíràn tí ọmọ ẹlòmíràn bá bọ́ sílẹ̀ ní ibi ìjà, tí ó bá sì ní kí òun tún gbé e nílẹ̀, dípò ọmọ rẹ̀ á gbé ọmọ ọlọ́mọ. Òmíràn pẹ̀lú á gbé òkú ọmọ dípò ààyè, nítorí Ọlọ́run ti bínú sí wọn. Ohun mìíràn tí mo tún kíyèsí ni pé ọ̀pọ̀lọpọ̀ ni ó wọ òdì aṣọ. Òmíràn á kó ojú agbádá sí ẹ̀yìn. Ẹlòmíràn nínú àwọn obìnrin á sì fi inú gèlè sí ìta. Aṣọ gbogbo wọn ń dán fún èérí, ó dàbí àpò ọdẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ojú mi tún rí nínú ọjà yìí, ṣùgbọ́n wọ́n ti pọ̀ ju ohun tí èmi ìbá máa sọ nísinsìnyí. Nígbà tí mo ti dúró díẹ̀ tí ojú mi sì ti rí púpọ̀, ni mo ti bá ọmọbìnrin yìí lọ sí ilé rẹ̀, a sì bẹ̀rẹ̀ sí í gbé pọ̀. Ìgbà púpọ̀ ni mo máa ń lọ sí ilé ẹjọ́ wọn. Ìgbà mìíràn tí ẹnìkan bá sì ṣẹ̀ tí wọ́n bá fẹ́ fi ìyà jẹ olúwa rẹ̀, ọlọ́pàá ṣìnà á sì di ìjòyè mú. Kí ó tó mọ̀ pé ìjòyè ni, á ti gbá a létí léraléra. Ìgbà mìíràn tí ọba bá sì fẹ́ gun ẹṣin orí màálù ní bọ́lé, bẹ́ẹ̀ ni nǹkan wọn gbogbo lọ tí ó rí jágbajàgba rédèrèdè. Láti ọjọ́ tí mo ti dé ìlú yìí, ìyàrá kan wà ní inú ilé tí mò ń gbé, èyí tí ọmọbìnrin tí mò ń bá gbé kò jẹ́ kí n wọ̀. Nígbà tí mo ti ṣẹ̀ṣẹ̀ dé ibẹ̀ ni ó ti wí fún mi pé n kò gbọ́dọ̀ wọ inú rẹ̀
níwọ̀n ìgbà tí òun bá ṣì wà láàyè, ṣùgbọ́n bí òun bá kú mo lè ṣe bí ó bá ti wù mí nítorí gbogbo ilé náà yóò jẹ́ tèmi. Èmi àti ọmọbìnrin náà fẹ́ràn ara wa púpọ̀, ìfẹ́ náà sì pọ̀ tó bẹ́ẹ̀ tí mo fi bẹ̀rẹ̀ sí pa ẹ̀rù àti fi ṣe aya. Àkókò tí mo sì ń ronú báyìí náà ni àìsàn kan gbé e ṣánlẹ̀, orí àìsàn náà ló sì kú lé. N kò ní èrò pé ọmọbìnrin yìí yóò kú ṣáájú mi nítorí mo dàgbà jù ú lọ dáadáa. Ìgbà tí ó kú yìí ni mo tó wá mọ̀ pé àti ọmọdé ni àti àgbà ni, kò sí ẹni tó bọ́ lọ́wọ́ ikú. Lẹ́yìn ikú rẹ̀ mo sunkún, ojú mi fẹ́ẹ́ fọ́. Mo gbàgbé pé ẹkún sísun kì í mú òkú padà, ìjàmbá ni kó bá ara ìyókù. Bí ẹlẹ́kún ń sun ẹkún títí, bí olóṣè pa òṣè rẹ̀ títí, ẹni tí ó ti lọ kò ní lè ṣaláì lọ. Nígbà tí obìnrin yìí ti kú tán ni mo ti bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àti sá kúrò ní ìlú yìí. Ibi tí mo sì ti jókòó ní ọjọ́ kan tí mò ń ronú bí wọ́n ti ṣe ni ọkàn mi ti sọ sí yàrá tí ọmọbìnrin náà ti pa láṣẹ pé n kò gbọ́dọ̀ wọ̀. Mo dìde ní ilẹ̀, mo wọ ẹ̀wù mi, mo múra, ó di ibi yàrá yìí. Mò ń fẹ́ wo ohun tí ó wà ní inú rẹ̀. Ẹ̀rù kọ́ bà mí nígbà tí mo fẹ́ ṣí ilẹ̀kùn náà, ṣùgbọ́n nígbà tí mo rántí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ojú mi ti rí sẹ́yìn, mo ní àfi dandan bí mo bá ṣí. Ohun tí ó bá lè ti ibẹ̀ ṣẹlẹ̀ kó ti ibẹ̀ ṣẹlẹ̀, mo bá ṣí o. Wíwọlé tí mo wọlé inú yàrá mi ní ilé ni mo bá ara mi, inú yàrá mi sì ni. Nígbà tí mo sì wo ilẹ̀ yíká, mo rí ìbọn mi tí ó ti sọnù sí ibi tí èmi àti àgbákò ti ń jà. Mo rí àpò ọdẹ mi àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti sọnù sínú igbó Orúnmọlẹ̀. Nígbà tí mo sì wo kọ̀rọ̀ yàrá mi, mo bá àpò owó kan. Bẹ́ẹ̀ ni mo ná owó yìí fún ìgbádùn ara mi. Mo jẹ, mo mu, mo sì dáṣọ bora. Bẹ́ẹ̀ ni ìtàn ìgbà ìkíní mi ní igbó burúkú náà parí. Mo fẹ́ kí o bá mi wá oúnjẹ díẹ̀ kí n jẹ nítorí ebi dé. Nígbà tí mo bá jẹun tán ni wọ́n gbé ẹnu lé ìtàn ìgbà kejì. Ìtàn yìí ni yóò sì dùn ju èyí lọ. Ẹ lọ gbé èjì ó gbé àwọ̀ ilé Ifẹ̀ o. Àwọ̀ oníṣẹ́ àwọ̀. Ọ̀yẹ̀kú méjì àwọ̀ ilé Ifẹ̀ o. Àwọ̀ oníṣẹ́. Ẹ jẹ́ kí àwo yín gbé àwo wa nígbọ̀wọ́ nípa ṣíṣíà fídíò yìí kó lè rìn jìnnà. Ẹ máa láìkí ẹ̀ kẹ́ sì fi kọ́mẹ̀ntì yín síbẹ̀. D.O. Fágúnwà, ọ̀gá iléèwé St. Andrews Infant School Ọ̀yọ́, ló kọ ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kà á tó sọ ọ́ di wíwò fún yín. Queen Sheba ló kọrin sí i. Akọ́láwọlé Aláwọdé lólóòtú ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀. Ẹ máa gbádùn ẹ̀. Àwọ̀ oníṣẹ́ àwọ̀. Ìka méjì o, àwọ̀ ilé Ifẹ̀ ni o. Àwọ̀ oníṣẹ́ àwọ̀. Ọ̀sẹ̀ méjì o, àwọ̀ ilé Ifẹ̀ ni wọ́n o. Òfún méjì o, àwọn ilé Ifẹ̀ ni o. Àwọ̀ méjì owó oníṣẹ́ àwọ̀. Ní láti dádúró fún ti àsìkò yìí, ó tún dìgbà míì náà tẹ́tùn máa pàdé wa. Àkàgbádùn ni ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀ rèé fún gbogbo ọmọ Yorùbá tó mọyì èdè aládùn èdè Yorùbá yìí látọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kà á. Queen Sheba ló kọrin. Kọ́lá Aláwọdé lólóòtú.
ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà, ẹ wò ó kẹ́ ẹ tuntun wò, ẹ láìkí rẹ̀, ẹ drop kọ́mẹ̀ntì yín síbẹ̀. Ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ. Ìyókù ń bọ̀ láìpẹ́. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News. Yorùbá Gidi TV. Ó yá o. Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV. Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ìbẹ̀lẹ̀ wà yìí máa subscribe sí, tẹ subscribe sí. Yorùbá Gidi TV.